ẹ jẹ́ kí n ṣe wá láǹfààní pẹ̀lú àyà Ọlọ́run bá kan. Ọlọ́run bá sọ nínú ó sọ nínú Luqman, ó sọ lọ́pọ̀lọ̀ ọgbọ̀rọ̀ ayé ibi tó bá ti ń sọ̀rọ̀ nípa khalqu. But ọ̀nà tọ́lọ́run bá sọ nínú Suratul Luqman ó lè orí bákan. Ó ní khalaqas samawati bighayri amadin tarawnaha. Ọlọ́run ní adásánmà bighayri amadin, kò sókò kankan bẹ́ tarawnaha lórí tafsiru kan tẹ́yìn lè rí. Òpó wà ń bẹ́ o, ṣùgbọ́n ilé rí. Lórí tafsiru mi, khalaqas samawati bighayri amadin tarawnaha, sẹ́yìn náà rúkò ń bẹ̀rẹ̀ kò sókò ń bẹ́. Wa alqa fil ardi rawasiya an tamida bikum. Lọ́ní èmi ni mo sì kan ilẹ̀ mọ́lẹ̀ an tamida bikum. Kó mọ́ jẹ́ pé ibi tẹ́ ti lẹ́n travel lọ, ó wà ní ilẹ̀ ti gbé mi. Wa anzalna minas samaa'i ma'an fa akhraja bihi wa batha fiha min kulli zawjayni min kulli dabbatin wa anzalna minas samaa'i ma'an fa anbasna bihi wa anbasna fiha min kulli zawjin karim. Kí ló tẹ̀lé? Hadha khalqullahi fa'aruni madha khalaqal ladhina min duni. Ẹ̀dá ìmí Ọlọ́run rí ẹ̀kan wọ́n tó jọ. Àwọn èyí sábà ronú lọ́bẹ̀ yẹn o. Tẹ́ bá rí àwọn aeroplane tó máa gbé wọn kalẹ̀ báyìí tó tóbi, àwọn tó jẹ́ bí 2 story, ó tóbi ju 2 story building lọ. Yóò tóbi, èyí wà rí kínkín lẹ́gbẹ̀ẹ́. Èyí ò rí kínkín lórí pé tó bá tẹ́yàn mọ́lẹ̀ wọ́n lè mọ̀. Ẹjọ́ dé sánmà, òun wà rí kínkín jù bá wà sí rí lẹ́gbẹ̀ẹ́ lọ. Ọlọ́run ni ẹwọ sánmà tí wọ́n wà dá, hadha khalqullah fa'aruni madha khalaqal ladhina min duni. Ẹkàn fi nǹkan kan tẹ́lómi ìdá tó jọ ilé ẹ̀fì hàn mí. Àgbẹ̀mọ̀ àrùn lọ. So kò sẹ́ni kankan, kò sí scientist kankan tó lè suspend irú tó báyìí sí sánmà tí wọ́n ní mọ́ check every year kọmọ̀ sí innovation. Kódà kò lè kọ́ ọdún pé ẹgbẹ́ o kí ní ẹlágbára ó wà massive, ó wà ṣe kí ní kan orísìí sánmà olópin. Ok, ǹjẹ́ ọmọ kan lè sáré wọlé láti ta? Ó kàn sáré wọlé, kan wá rí kẹrù bá gan, wọ́n ní kí ló ṣe, ó ní sánmà ń jábọ̀ ní wọ́n ní kò sáré wọlé, ní lọ chẹ́kẹ̀, ọmọ là chẹ́kì. Sọ àwàlálá, ó dá wa lójú gan, ẹ̀rù bà wá àti ń sọ lábẹ́ sánmà Ọlọ́run. Ó dá wa lójú pé kí wá ló ṣe ọ́ Abdullahi, ó ní àní sánmà yẹn ń jábọ̀ mọ́mí, ó ní sánmà ò lè jágbọ́ nìkan sí. Trust yẹn lágbára. Tàbádẹ̀ gbọ́ rúmọ̀ pé Third Mainland Bridge ń mì, àmọ́ gbára ó tù mí. Àwa gan lọ́kàn wa, trust ta ní sí kìíní ẹ̀ ó dájú pé tested and trusted over billions of years. Kò sí tí ó sí.